wàhálà ẹ̀kọ́ yọ kíkí sọ ti yé wa sin crown ní bèrè ìbéèrè àgọ̀ tí ń sẹ́ pé àwọn tí buhari ṣètò pé kọ́ ọmọ bọ̀ lé kọ́ lọ kó wá lé pé ètò wo ni buhari ní fún wọn nílé sin crown ètò tó wúwo ètò tó níwo òun ló ní fún ọ kí ni wọ́n sin ẹ̀yìn èèyàn wa náà kí ni wọ́n sin wá tẹ mọ́ sin bí olùsì bí olórí ìbú náà sọ ti yé wa please I'm not greeting every neighbor there pardon my English tonight please because I'm not in there my mood this night is really absurd. Imagine the silly question Sinkran is asking that Buhari has finally asked Nigerians to be coming home from South Africa that he's bringing them home. What plan does he have for them? For goodness sake, for crying out loud, people, don't you have common sense? Fellow Nigerians, what is our stress? Kini mo se awon eyan wa na? Igbe ta nke kiri Buhari o se to, Buhari o ko bi kita awon eyan ku lo o, won pa won o, won se o. O si tun gbe aeroplane ni ile, e ti ejo dele na. Ejo kò sẹ́ńtì buhari fipá mú o wọ́n ní kọ́ ọmọ forúkọọlẹ̀ ni bó tiẹ̀ ṣe pé àwọn tó ti ń forúkọọlẹ̀ látijọ́ tí àbíkẹ́ dábìrẹ́ ti débẹ̀ àwọn tó ń forúkọọlẹ̀ ti wọ wọ́n ti fẹ́ẹ̀ wọ ẹgbẹ̀rún. They are not forcing anybody for registration of coming home. Don't get it wrong. Buhari is not forcing anybody. At least you let them come home first. They are killing our people. This is death. Death is concerned. Look at what Christine Grant and others is saying. What plan do Buhari? Okay, it's better for them to die. Let them die in South Africa. Because there's no guarantee of plan for them in Nigeria. Let them go and die in South Africa. Why are our people so senseless? So senseless and self-centered. You were lamenting that our president doesn't care. He doesn't care. He's careless. It's all about Bosola Dakolo's rape issue. Ẹni ó ń parí ẹni ọ̀rọ̀ Bùsọ̀lá tí wọ́n dó ló ń ṣe o kinní kan wọ́n sì tún jẹ́ jàdá sí kí ilẹ̀ tún fẹ́ kọ́ sí wọn ò fi pámúyan o ẹ̀yin tẹ bá ṣetán tẹ́ ti kú ẹ̀yin Nàìjíríà wa gbọ́mọ pálá kọrí ló pọ̀ dùnú ni. I know dumb heads mixed multitudes are too much among the fellow Nigerians. If you are ready to die, it's not by fire by force. Whoever is concerned about Nigerians, fellow Nigerians, is jobless. What can Buhari do more than that? Please let them come home first. Our people are dying. Yet ejeko wale na eyeso bi opo nu ejo. I'm not using you to blow. I'm not using you to get attention. Ki se pe mo wa attention. Ejeko ma pa wa so toro. Sebi I need the lorun won na lo sun gbogbo ade bi ta wa leni. I to am in diaspora. It's not Buhari's fault. It's not any government's fault that I'm here. Now I know. Is due to our lack of patience. But thank God what is happening there is not happening in Egypt. We can still stay behind. Our sile wan bi I need them lorun wa losun gbogbo ade bi bayi. Oro won dabi en ti o le se to ti o pada se to ni. Asi dupe pe lowo bayi. Gbongbon gbegbe a ko sele nibi ta wa wa. Our sile duro. Sugba won ton ni ko mo bo ni e ti ejo wa le na. Ori kunkun yin. Tinu mi lo ye mi temi lo ye mi nipa Nigeria lo. Why you know that you don't use to weigh fellow Nigerians, you don't weigh matters for both sides. Your people are dying. You are asking silly questions. What plan do Buhari have? Okay, let them stay there. Let them stay there. In the name of they don't have plan for us. If the plane come, they should stay behind. They are not forcing anybody. Go send off ipamu. Shetigbo.